Ọba máa dádé, ìjòyè a sì máa tẹ̀pá ìlẹ̀kẹ̀, ṣùgbọ́n ipò tó ga jùlọ òun ni ipò baálé. Tàwa ni baálé. Baálé ni ọkùnrin tó tó gbangba sùn lọ́yẹ́, tó ń tọ́jú ilé, tó ń tọ́jú ẹbí, tó ń tọ́jú ará, pẹ̀lú àkànṣe ètò láti dáàbò bo ẹbí àti ọjọ́ ọ̀la wọn. Ẹlẹ́yinjú àánú tó ń jẹ́ bàbá tó papọ̀ sínú ọkọ. Gbogbo àwọn àbùdá yìí ni arábìnrin Kẹ́hìndé Juliana Abdullahi saṣorẹ rò papọ̀ tó fi ń bu ọlá bu iyì ṣàpọ́nlé ẹni bí ẹni èèyàn bí èèyàn, akọni ọkùnrin ọkọ wọn bàbá Àkílà Ṣubúladé, bàbá Akil Ṣíjúadé, ọkùnrin akọni Adéníyì Ọlárẹ̀wájú Idris Abdullahi saṣorẹ kú oríire àkàsọ̀ kẹrin 40 ọdún tó ń lò lókè pẹ̀. Ọpẹ́ ló yẹrú ẹ kú oríire. Ó kárí Ọlárẹ̀wájú Abdullahi saṣorẹ, ọmọ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ọmọ saṣorẹ, ọmọ ibú owó sun fún ọ̀run ńlá, àjánà ọmọ ẹkùn, ọmọ gónígóní kò ní nǹkan, ọmọ alówó ńlé alẹ́ńta lẹ́yìn, ọmọ arówó ṣe fújà láì pẹ̀gàn ẹni tá à ń pẹ̀gàn tó lódùmarè ń yẹ́ sí. Ṣàṣorẹ ọmọ òbíríkì tí ń sojú ọdẹ dé, ṣàṣorẹ ọmọ ẹkùn abìjàwàrà, ọba Ṣàngó jà, ṣàṣorẹ fẹ̀yìn Ṣàngó lọlẹ̀, ọmọ kùkùté òṣèmí ẹni mi kùkùté ara ẹ̀ ló mì. Ó kú oríire, ó kọ́ àjọjọ́ bí rẹ̀ tèmi. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́yàn, ó máa gbéra ayé ṣe nǹkan rere. Ó ní tàjògbé sájò, ọmọ ò ní kú mọ́ ọ lórí, aya ò ní kú mọ́ ọ lórí. Wọn ò ní sọ́nù, wọn ò ní gbé ọgbìn bí ọ̀gẹ̀dẹ̀. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé láyé rẹ̀, ó máa yọrí sí rere. Tó bá ń gbọ́ pé mò ń kí ọ ní gbèjègbèjè, mò ń kí ọ ní gbẹ̀jọgbẹ̀jọ. Aya rẹ̀ Juliana, òun ló ní kí n máa kí ọ. Ó ní kí n wá sọ fún ọ wípé today we want you to know how proud we are of you. We are proud of the man you are. We are proud of how far you've come. We are proud of your accomplishment, your resilience, your character, and the legacy you continue to build every day. You're a blessing to our family, your friends, and everyone privileged enough to know you. Your life is a testimony of perseverance, dedication, and love. On this special day, we celebrate you, we honor you, we appreciate you. Ó tún ní kí n sọ fún ọ wípé táyé bá ń jáyé, téèyàn bá ń jẹ́yàn, ìfẹ́ rẹ̀ kò ní dín lọ́kàn wọn àti gbogbo àwọn ọmọ òun. Ó ní ẹ̀mí rẹ̀ á gùn tó bá dọdún tó ń bọ̀, á tún dùn jù báyìí lọ. Ire àtayọ̀ fún wọn.